ká máa gbọ́ àbúrò olóògbé lọ àbúrò olóògbé lọ́rọ̀ kan bá àbúrò olóògbé ó sọ̀rọ̀ kan àwọn ọmọ sọ wípé a lot of things ó máa lead olóògbé sí àkàtà tó ló ṣe léṣe àbúrò ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Everybody will post always rest in peace, always rest in peace, always How many of you supported my sister? And only I moved that all of them. I don't remember, so my sister carried along. Your sister no carry them join body. Your sister was being played by her own phone. Your sister na like them. Your sister follow them do a lot of things, but today she's no more. May God forgive all her shortcomings. When you dey film industry, you go strive. So now because your sister think say they go dey use them for film, that is why she carry them join body. Oh. If say she dey alive, if say God can give her second, I for advise her say naira re mako neniyan. The film industry, even your sister, even at a vulnerable moment, you see wetin dem dey. I beg my when you see feel about everything they say, this one down, say for your way, see. Ṣé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ ọ̀rọ̀ tẹ́gbọ́n ẹ̀ ti máa bá sẹ́wọ̀n pé mo sọ fún yín pé tẹ́ bá lọ nǹkan tí mo sọ láàárọ̀ yìí mo ní pé àwọn tó súnmọ́ wọn máa ti sọ one or two things tó lì ìdẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ mo ti mọ̀ pé ìdí ìdí náà ni. Well, now you guys are posting my sister. Say happy. Our sister, our producer, our director. Did you guys ever promote any of our movies? Did you guys promote any of Banket TV for her? You guys stop posting my sister. You guys don't know her age. She's not 43. Okay? So you always think that how old am I? You guys mad. Stop posting my sister. But no one like you. Say, oh my God. Why you guys post it now? Please don't post my sister, please. She must have explained some things to her brother. She must have explained things. She must have gone through a lot. Her brother is telling Nigerians what could have led to her situation. And then ẹ̀yin tó kù ẹ má tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ ṣe orí aláìṣẹ̀, ẹ má gbọ́kàn sí pé èèyàn kan máa sọ yín di star, ẹ má gbọ́kàn sí pé èèyàn kan máa lò yín sí fíìmù. Ẹ rí ṣáláńgá fágbà èyí olórí burúkú Nkechi Blessing yẹn ṣe é gbóhùn náà pariwo pé fíìmù òun ò tà ó lè tà Nkechi o ti tẹ ojú àgbà mọ́lẹ̀ o ti tẹ̀sùn sí mọ́lẹ̀ o ti tẹ̀sùn sí bẹ́ẹ̀ o lè tà. Ìyábọ̀ Òjó pọ̀ tí yìí kọlu ìṣubú ni. I will tell you something. Okay. Everybody will post always arresting. Peace, always arresting. Peace, always looking, always. How many of you supported my sister? Now only I move that is here. I hear say women but no dey write that kind thing for my page. Ella Shoke Washo, no dey write that kind of thing. Na me and Ìyábọ̀ Òjó get matter. No come put women matter there. Women no offend me. Women no offend me. You no dey put those women stuff here. Na Ìyábọ̀ Òjó matter me I dey reason. Women matter no concern me. You know what I mean? I no dey fight. Na Ìyábọ̀ Òjó again matter with. Ìyábọ̀ Òjó no yẹ pé Nkechi onídòrórùn olówó
ó ti ti gbogbo wọn kọlu àwọn tó jù wọn lọ nídẹ̀gbó fi àwọn gbọkọgbọkọ àwọn gbọkọgbọkọ àwọn. ẹ̀yin èèyàn wa ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó sọ nípa olóògbé Ọ̀wẹ̀ Adémọ́lá àti àbúrò rẹ̀ nínú fídíò tí ẹ ṣẹ̀wò tán yìí. Tí ẹ kò bá gbàgbé, ẹ mọ̀ wípé àbúrò olóògbé yìí ó jáde láti wá sọ̀rọ̀ níbẹ̀ ni ó sì ti dárúkọ Ìyábọ̀ Òjó. Ẹ ṣáà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó ṣẹ̀ sọ nínú fídíò yìí, ẹ̀yin èèyàn wa. Ìyábọ̀ gbọkọgbọkọ I can never marry her.